ọ̀nkú ẹ̀ló ní junction tẹ wà yẹn ẹ gbé ọ̀kadà ẹ gbọ́kadà ẹ sọ fọ́lọ́kadà pé nọ́mbà 55 Anjorin street lẹ́ ń bọ̀ ẹ gbé fọ́lọ́kadà ẹ̀ló máa bá mi gbé wọn bọ̀ ní 55 Anjorin máa gbé wọn bọ̀ ńbẹ̀ all right ó ṣe má gbé wọn sáré all right okay sir ó dáa. ọ̀nkú ẹ máa bọ̀ ọ̀nkú gbangbalawa ẹ ṣe sùúrù kì í ṣe ẹjọ́ wọn ẹjọ́ tèmi ni ẹ mọ̀ pé ńgbà tẹ́ ti wà ń jọ ń ṣe èmi ló yẹ kí n wá gbé ṣùgbọ́n náà yóò wà mọ́tọ́rẹ́bù. yẹ̀sọ́ jẹ́ tótórẹ́bù. àní wọ́n ń ṣe ọ̀nà lọ́wọ́ sí bẹ́ẹ̀ náà rí gbogbo ẹ̀ ẹ̀ ń pè tí ò jẹ́ kí n lè wá gbé yín káwá níbi tó yẹ kẹ́ ẹ gbà ní gáràjì tọ̀hún ni ìbá wa pàdé yín bẹ̀ ni ṣùgbọ́n ibi tẹ́ wá ẹ má bínú ṣerú yẹ kékeré oko délé. ẹ má ṣẹ́rí gbogbo ẹ̀ náà la máa mójútó báyìí àsìkò àti mójútó ti dé ẹ má bínú ẹ gbé ẹrù yín wá ìrọ̀ rárá ẹ̀jẹ̀ lọ jàre ẹ má bọ̀ bàbá. a máa sọ yẹn nu lé gbogbo tẹ́ sọ yẹn a máa ṣẹlẹ̀ lórí ẹ má bọ̀ ẹ pẹ̀lẹ́ kú rìn náà ó yẹ ẹ má bọ̀ ẹ rọra ń bẹ ni ẹ wá jókòó síbí ẹ jókòó ẹ farabalẹ̀ ọ̀nkú ẹ jókòó ilé nílé yín ẹ jókòó ẹ pẹ̀lẹ́ ẹ kú rìn ṣé kò rẹra àlàáfíà ni. eye ìsàlàáfíà o torí ló bulẹ̀ lé lọ́wọ́ ọ̀yọ́jú ó sì kí n bà lára síbẹ̀ nǹkan níbi ọlọ́run rẹ̀ bá padà sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi lọ́hùn alámọ̀ abimi léèrè yìí kàìbọ̀ ó ṣe ṣe sí ọ̀rọ̀ mọ́ òun. ẹ̀yin àgbà náà lẹ sọ pé tí ilé bá ti dàbí oko ibi kan lèèyàn máa ń fọwọ́ mọ́. ọ̀run gbogbo rẹ̀ mọ́ra èyí ṣe káwọn awé dàbí oko kọ́ ọmọ yọjú sílé ẹ̀dá bẹ́ẹ̀ ẹ̀pẹ̀lẹ́ náà mo ṣe mọ̀ yóò ti kọ̀ lé sílé fẹ́ báyìí. Gbogbo ẹ̀ náà mo ti sọ fún ipa máa yanjú ẹ jẹ́ kí n pe ọmọ yín ẹ jẹ́ kí n pe ọmọ yín kó tiẹ̀ kọ́kọ́ wá gbé ẹrù wọlé. Àyìnkẹ́ ọmọ mi kọ́ jáde ọmọ yín kékeré tó wà nílé ẹ mọ̀ pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n ti tẹ̀lé ìyá wọn lọ sí ìlú òyìnbó lọ. Àyìnkẹ́ ọmọ ayọ̀. ọ̀nkú ni wọ́n wá kí wa láti ìlú òkè. Anyway bá mi gbẹ́rù wọn gbé ẹrù wọn kó gbé wọlé lọ. ọmọ ayọ̀ ti fọ́ orí ẹ̀. dábọ̀ kí lẹ́sẹ̀ mi. nígbà wo. ìwọ mi ro kú sí mi ọmọ rẹ̀ mi ro kú sí mi mẹ́kàn sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni bíi ti báwo. ọmọ abá mi sọ̀rọ̀ yìí kí n kú ọmọ rẹ̀ máa bá mi sọ̀rọ̀ yìí kí n kú. ọ̀nkú tí wọ́n ń sọ yẹn bóyá àbúrò bàbá èèyàn tàbí ẹ̀gbọ́n bàbá èèyàn àwọn tí wọ́n ń pè lọ́nkú lédè òyìnbó nìyẹn. wọ́n ti balẹ̀ ayé jẹ́ ọmọ mi yè ṣe ọlámípìtàn burúkú. rárá ẹ̀yin náà lẹ́bi ọmọ yín ni. ọ jẹ́ kí yé mọ̀ yẹ ọmọ mi lọ ọmọ mi lọ́jẹ́ ọ̀pìtàn burúkú lọ mípa o. ọmọ yín ni ọmọ yín ni. mo ṣe ti ṣàkíyèsí rẹ wọ́n wí odò bá gbàgbé orísun rẹ̀ agbẹni èdè rí àyìn ẹ gbọ́dọ̀ kó lẹ́rú rí à. rárá kò ní. ó sì ti mí kúrò. kò ní kúrò. àfi fẹ́tẹ̀fẹ́ tí àfọyínbó. ẹ mọ̀ pé iṣẹ́ ajé náà ló gbọ́ ọmọ wá sí ìlú Èkó. kí iṣẹ́ ajé ọ̀hún gbé padà sí ilé Ifẹ̀. àmì àmàmà wálé sí. dábọ̀. bàbá ẹ pẹ̀lẹ́ gbogbo àwọn èèyàn wa nílùú òkè ńkọ́ ńbẹ̀. gbogbo dákẹ́ ńbẹ̀ èmi ìsára ìlú òkè o
ọmọ bíbí ilẹ̀ Ifẹ̀ lèmi orísun gbogbo Yorùbá pátápátá ilẹ̀ Oòduà. tí a bá ti wà lẹ́kọ̀ọ́ gbogbo àwọn ọ̀dọ́ wa bẹ́ẹ̀ yẹn ìlú òkè kẹ́ ẹ bá ti dé Èkó kí wọ́n bá wí ìlú òkè ìwọ wíṣẹ́ wí Ilé Ifẹ̀ ni èyí ṣe ìlú òkè jẹ́ kí wọ́n mọ̀ wí Ilé Ifẹ̀ ní èsì ìlú òkè. òkè náà la máa lọ òkè náà ni ní tèmi òkè fi ń jiyàn nìyẹn. dábọ̀ kí iye. amóhùnmáwòrán nìyẹn. ní ẹbí lẹ́mí ṣe ayé oníwòrìwò. oríṣiríṣi lẹ lè wò ń bẹ ẹtẹmí bá yé jẹ irú tí ẹ̀yin náà lè wò ti Yorùbá ó wà ń bẹ. ṣé dúró jayé rẹ̀ mú wà ń bẹ. no. arínú àlọ́jà ọba sí kọ́. ṣé ẹni gbogbo ilé ìtẹ́ ń sọ. èsì arínú àlọ́jà ọba. ìlú òkèlè ti lè máa rí yẹn. èsì bẹ́ẹ̀. èsì ajẹ́wí ọmọ rẹ̀ báyìí ẹ̀ mọ̀ wọn pé làlọ́ rẹ̀ ní o. àlọ́ nígbà tá a wà nífẹ̀ẹ́ àwọn bàbá wa Fálóyìn gbà yẹn náà máa ń pàlọ́ fún wa. sọpọ̀ kan ẹ ti bá nǹkan jẹ́ o. kò sí yẹn Èkó náà ń pè bí. This way, Ọlọ́run, I will do him by Ọlọ́run. Èmi ilé bàbá mi dùgbò kúrò ní abẹ́rẹ́ àti mi máa ti tà. Wọ́n sọ ọdún tó ń bọ̀ lọ́dẹ̀ bá tó sílẹ̀ náà máa tó wọlé èmi ọmọ bàbá onílé. Ẹ tilẹ̀kùn mọ́ mi síta. Ìbí náà bó jọ ọdún tó ń bọ̀ náà lẹ́ tó sílẹ̀kùn yẹn fún náà ni máa tó wọlé èmi. Wọ́n tilẹ̀kùn mọ́ ọmọ onílé. Wọ́n tilẹ̀kùn mọ́ ọmọ onílé. Èmi wọ́n tilẹ̀kùn mọ́ mi síta. Gbèsè àwọn tíwìt ìgbàlè. Wọ́n tilẹ̀kùn mọ́ ọmọ onílé. Ṣé ẹ kọ́ tilẹ̀kùn mọ́ ọmọ onílé? Èmi wọ́n tilẹ̀kùn mọ́ mi. Wọ́n tilẹ̀kùn. látọ̀rọ̀. ẹ kúlé o. Àyìnkẹ́. Àyìnkẹ́. ńlẹ̀ akínláwọ̀n ó ti ẹ̀dá bẹ́ẹ̀ ó dá bẹ́ẹ̀ ni sórí ẹ̀rọ ọ̀dẹ̀dẹ̀ ó gbé sílé. Àyìnkẹ́. wo látọ̀rọ̀ ti lọ bó ṣe mí mọtí rè ọtí lómi sùn sáá èrú díẹ̀ kọ́kọ́ bà mí ni mo ṣe bíi kọ́mi mọ́ ti eyín wọ̀gbìn lẹ́rùn. Àyìnkẹ́ mo tó gbé tí sí báyìí mo rí bí ètí. Àyìnkẹ́ ó tún fẹ́ máa tún mú kíní gbàgbé gbé kíní ìlú ẹni fún ọjọ́. Wájú rẹ̀ sọ pé àárọ̀ lọ́jọ́ ẹ̀mí lọ́wọ́ fún mi ọmọ kan. Tó bá fi ń mu tó bá tiẹ̀ fi ń mu ẹmu nífẹ̀ẹ́ ṣé ìyẹn wá ní kó o sọ̀rọ̀ ẹ̀ di làǹkẹ́ ọ̀mù ni àbí kí wá ní ṣé ìwọ náà ń bá wí ni kí ni problem ẹ pẹ̀lú ọtí mímu no now kí ni problem ẹ ṣé èyí lè jọ bí ẹmu tí wọ́n ní wọ́n fi ń mu gan ṣé èyí lè wá èmi àtàwọn ọ̀rẹ́ mi la jọ ń sọ̀rọ̀ pé normally àárọ̀ lọ́jọ́ nífẹ̀ẹ́ ẹmu ni ẹ. àkìlà bẹ́rẹ̀ sọ̀n mo wí sí ọyọ́ mi bá yé jẹ́ ọwọ́ ọba yé jẹ́. ẹni ní kó máa wá fìyẹn mu kinní náà. ara mi fún mi sí òṣojúlówó ọmọ fẹ̀ kó bá jẹ́ ojúlówó ọmọ fẹ̀ ọ̀ní máa sọ̀sọ̀ kúsọ tutukutu lẹ́run kó wí ọmí sọ̀rọ̀. ọ̀ní bá sì béèrè ọ̀rọ̀ ọ̀nà fẹ̀ dídẹ̀ gbọ́ ń yé ń lónìí màá sọ pé ó yá jókòó. mi kò jókòó. àṣẹ ẹ̀gbọ́n mi ó jẹ́ bàbá rẹ̀ lè pakọ̀ ni mo lè pakọ̀. ṣé níbi ọmọ rẹ̀ pòwe sórí lónìí inú ọ̀gbọ̀rí lẹ́rùn mi máa gbọ́ ọ̀tí ẹ̀kúkú gbélé lébi máa sọ́kọ̀ ó gbélé ọ̀gbọ́nà torí ọ̀rọ̀ ẹ sọ lónìí ọ̀rọ̀ pàtàkì ni o torí omi bá yé jẹ́ lọ́pọ̀
níbi wọn máa tú ẹ máa wí àárọ̀ ọlọ́jọ́ ẹmúná fi mú fẹ̀ ṣe bẹ́ẹ̀ àárọ̀ ọlọ́jọ́ yóò túmọ̀ sí wí àárọ̀ ọdún ọlọ́jọ́ náà fi mẹ́mu nílé Ifẹ̀ èyí ọ nígbà àtijọ́ kí wọ́n máa sọdún ọlọ́jọ́ kọ́ bá ti kújọ́ mọ́kànlélógún lọ́mọ fi àti máa dé kẹ̀tíkẹ̀tí náà máa ṣe náà máa sọ náà máa mẹ́mú náà máa Ifẹ̀ á máa dùn lásìkò ọ̀nà máa lu yálù ọ̀nà máa lu yálù gbogbo Ifẹ̀ á máa ṣe wọ̀tọ̀wọ̀tọ̀ àárọ̀ ọdún ọlọ́jọ́ òní ṣùgbọ́n nǹkan ọ̀nà ìtàn lásọ ẹ̀ ó jẹ́ á jẹ́ kí n sọ nǹkan kan pọ̀ torí ẹni bá ti fi gbogbo gbèsè ayé rẹ̀ kọ́ fi mí gbọ́ ti ọtẹ́ bí ìtọ́mọ rẹ̀ ó níbi ọ̀rọ̀ rẹ̀ já sí ọlọ́jọ́ ìrántí ìtàn kan kó sojú rí àǹgbẹ̀ a máa pe ọmọkùnrin kan ní Akíntúndé. Ọlọ́run àwọn ọmọ yìí ṣé ogun tó ń gbé àwọn kìíní ti ń jẹ Ọlọ́run sábà wá sí tòní o Ọlọ́run ni yóò bá wá sí o gbogbo ẹ̀ ní. àmọ́ pé ọ̀rẹ́ mi. ìyá Àdìsá kújọ́ mẹ́ta. ọjọ́ kan pẹ̀lú. mo mọ̀ ti délé rẹ̀. ọmọ ní pé bí lọ wà kí ló tún ṣe ń bí ẹlẹ́mu tó tún délé. àwọn ọ̀rẹ́ mọ̀ sí délé pò. kódà ọlọ́kọ̀ ọjà bẹ́ẹ̀ ni. ó dáa ọ̀rẹ́ mi mo mọ̀ ní ìnáwó ṣe bí ọ̀sẹ̀ mélòó kan sí mo bá ní ibẹ̀ ọlẹ́mu ni mo fi délé rẹ̀ lọ́níyà yìí lọ wà. ọ̀rẹ́ mi. sẹ́yìn ló wá kó kẹ̀kẹ́kẹ́ bọ́ fẹ́ ìdè mẹ́ẹ̀ẹ́dógún kódà fún un ètò fún ọ lè pòkun. kí n tiẹ̀ fẹ́ tó bá òun bíi mélòó kan náà ni mo fẹ́ mo sì mọ̀ pé tó bá tàkókò ọ̀ tún fún mi lépo. ọ̀rẹ́ mi ó jẹ́rìí rẹ̀. bóyá garawa kan. ẹlẹ́mẹ́ ni ó. Akíntúndé. ǹlẹ́ o. káàárọ̀ o. ǹlẹ́. wá. ṣé èmi. èmi. wá. èmi Akíntúndé. kẹ́ni. kí n há. wá. ọ̀rẹ́. kábọ̀ ti rí ǹlẹ́ àwẹ̀ ojú ọ̀rẹ́ rẹ̀ mọ̀ ṣe gùn régé o. ogun. ṣé ẹ mọ̀ lè gbẹ́sẹ̀ lé. ogun wàá gbélé irú rẹ náà ní gbẹ́sẹ̀ lóbìnrin dákun bó lè ń lọ láàárọ̀ kùtùkùtù. kí n gbẹ́sẹ̀ lé ọ̀rẹ́ rẹ̀ ń bá mi sọ. irọ́ imú ló gbélé ń wò ló ń lọ láàárọ̀ kùtùkùtù. ọ̀rọ̀ tiẹ̀ kí n bá yín máa dóde ẹmu rẹ̀ yá bọ̀rọ̀ ọ dìgbọ̀ lẹ́bàálẹ́ kọjọ́rọ̀ kan tó rí mu. wọ́n ṣe wí ń bu ni lọ́pọ̀ lọ́la ọ ni òun ló dífá kó lógún eru ó sì bímọ kan oṣù torí rẹ̀ báyìí ló jẹ́ kí n máa lọ kí n náà wú bàbá àlà. ó mọ̀ wí Ifẹ̀ lọ́kọ̀ ọ̀la kí wọ́n bá ti gun ọ̀pẹ kí wọ́n gùn báyìí kí wọ́n ti pẹ́ mu ìyàlá máa mú ibẹ̀ mú kí n sáré rè ibẹ̀ mú fẹ́ rè. Akíntúndé ọmọdọ̀ rẹ̀ mi lóhùn ọjọ́ mo bá tiẹ̀ lọ àwa ń ṣe ti à ń yà yín. Akíntúndé sórí àmọ̀ràn kan lèmi fẹ́ gbà ọ́ láàárọ̀ kùtùkùtù ó jí odidi ọkùnrin láìsọ ọmọdé olóko olóko. dóńbi òde ni dóńbi wọn fẹjọ́ mi sùn. ìsọfẹjọ́ mi sùn. èmi ò mọ. kí ló kàn ọ́ gan. n tó kàn mí náà mò ń sọ. ọmọ ń yí ọ báyìí ìyẹn bàbá ńlá bàbá ríya ìyẹn ti ṣiṣẹ́ lọ́run ìyàlá gbowó rẹ̀ láyé ni. yóò sì jẹ́ ọ̀rẹ́ mi mọ́sàkùnsán sí ọ̀la. ó ifi ilẹ̀ kojú ọmọ bá tiẹ̀ lọ sọ́ọ̀rì ni. wo wá bẹ́ẹ̀ o ẹ mọ kọjá yẹrin o. kẹ́ni. jẹ́ kí n ṣe ìwí hàn wọ kí n wí hàn dáadáa ìjọba tó dá sọ̀rọ̀ mi kí n bá mẹ́mu lọ́rọ̀ kí n mú lọ́sàn kí n mú lálẹ́ èsì ń kàn o. sọ ààrẹ kọ́ bá dá sí ọ̀rọ̀ mi wo gbéra gbé ọ èsì ń kàn. èsì ń kàn bẹ́ẹ̀. ọ̀rẹ́ mi aláwọ̀ bí kí ló kàn. kí n dààmú tí wọ́n ní kò rẹ̀ sí lórí ọ̀rọ̀ Akíntúndé. gbé ìgbésẹ̀ rán. òun àti bàbá rẹ̀ olólùmọ̀bí tí bàbá rẹ̀ ti rí ihe bóyá ó jí gbé nínú ọjà ní tá a mọ̀. ọ̀rẹ́ ogun ìdílé mi. ọ̀rẹ́ mi ẹ̀mí lọ o. àwọn gbàgbé mi ọ̀rẹ́ mi dákun o ó gbàgbé mi o. kọkùnrin odidi ọmọkùnrin ọlọ́mọdé àti ọmọ bí. ẹ̀yin ọ̀rẹ́ mi àmọ̀ tún kù mọ́ra ọdún olúro tọdún ni. ìmúra nù. èmi gan-an mo ti múra rẹ̀ lẹ̀ ọdún ni á dùn. gbogbo ọkàn sí i ebi torí ẹ̀ náà la ṣe ń múra tá a ṣe ń kọ́jọ́ tuntun tá à ń kọ́ orin tuntun gbogbo ẹ̀ mọ́ra wọn. dákun ọ̀rẹ́ mi nínú orin tẹ́ ti wá kàn
dákun kọ́ wa náà kan. dúró kí ló tó bá wa fi gagbága gan lọ́dún yìí náà. ọ̀rẹ́ mi á dàbí pé bóyá mò ń jowú rẹ ni ìwọ ṣe tọdún mi ọdún tó ń bọ̀ èmi náà. tọ̀ lára orin tuntun tí mo ti kọ́ ẹ jẹ́ n kọ yín kan bẹ́ẹ̀. ajá wo. tí n bá ti ń kọ ẹ mọ̀ pé kó o róòlù o. kó o róòlù o. ẹ pé kó o róòlù o. kó o róòlù o. ẹ pé kó o róòlù o. kó o róòlù o. ewúrẹ́ lùmọ́gùn ó kú. kó o róòlù o. àgùntàn lùmọ́gùn ó rọ̀rùn. kó o róòlù o. àwa ò ní lùmọ́gùn ní tàwa. kó o róòlù o. ẹ pé kó o róòlù o. ẹ pé kó o róòlù o. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ̀dọ́ náà bàbá mi mọ̀ràn mi sẹ́ni kódà wọ́n ti mọ̀ retí mi nílá tó lọ. tó sì àfihàlẹ̀ náà ni. ẹ wọ àmọ́ tún pàdé ńgbà mi àmọ́ ríra ńgbà mi òde. ṣé ìwò rí pé kò fẹ́ kọ́ wa lẹ́sẹ̀ ẹjọ́ tó kù lójó mọ́ lọ. Àríkẹ́ ènìyàn abìdí yan yàn. èmi lè di aṣọ tèmi jàre. ó yẹ ǹsọ́ ọ̀gá rẹ̀ mọ̀ jẹ́. bí mo pọ́n ṣe tí mi pálá náà ni ó ti bẹ̀rẹ̀ báyìí. òkú mi ò wádà. n tí wọ́n fún ọ lónìí yóò ju tàná lọ. máa wọ̀ tánú ẹ̀ méjì. èmi tí ẹ lọ tán ìsọlẹ̀. ẹ̀rọ akáre. ìṣó. òpè sẹ́bi tó yẹ kọ́ ọgbà ló bá wọn. amòkè ní èmi àjẹ ìsọlẹ̀. ibi ìlọ sọ sí ibi ìlọ sọ sí. sọ ti ẹ mo ti yá ń pọ́ọ̀nù ni. jẹ́ ń fọ̀rọ̀ mẹ́mú jẹ́ ń fọ̀rọ̀ mẹ́mú náà kí n mọ ibi tí ti tó gbọ́dọ̀ wọ̀. ọ̀gbọ́n bó tó lókun lọ́rùn jẹ́ ń fọ̀rọ̀ mẹ́mú náà. Akíntúndé ṣèèsì. èsì díà ni. ọmọ gan o. àrífín ìwọlé lẹ́yìn náà àrífín ṣe máa tó báyìí. bàbá Akíntúndé ò bímọ. ò bímọ. ẹni sùúrù bàbá rẹ̀ náà. ẹni sùúrù bàbá kí mo fi gọ̀ mẹ́mu mọ́ mẹ́mu ni ọgbọ̀n. kí mo bá sì mú ẹmu owó ìlú rí agán fara wọn yìí kí n mẹ́mu àbí kí n tí. akédanidani ń dẹgbó. ìdájọ́ ni àbáyọ. àbáyọ alákédanidani ń dẹgbó. dèdè ní nfà tí ọ̀kẹ́rẹ́ wá jáde ó ní ẹ wá wọ̀ hàn náà. ọmọ kó ní bàbá lọ́mọ. bàbá pupa ilé o ọmọ kẹ́ẹ̀bí dúdú. kọ́mọ rí bí àrífín gbogbo owó ìnìbà dá padà kọ̀ ni. bàbá ẹ̀ ṣe bàbá mi lọ́rẹ̀ mu ni. ṣé pé gọ̀ ló fẹ́ sọ. máa gbọ́ bọ́ bá tiẹ̀ ṣèmi mọ rẹ mu ebi ìwọ ọ̀rẹ́ mi ni. kí ni lámì ṣe wótòwótò ẹ̀ ń bú mi torí mọ́ mẹ́mu. kí n tiẹ̀ ti jẹ́. ẹmu kẹ́nu ọ̀hún bá dáa kí lẹ́yìn gbé síwájú sí ẹgbẹ́ mu síwájú ẹ̀mí mẹ́mu mo ṣe èdè bẹ́ẹ̀ mu gbẹ́ mu ẹ̀ lámì sọ̀rọ̀ ọ̀pá sọ ààrẹ o. kẹ́bàá mọ̀ ìwé ẹ̀ lè tó lé ara rí ẹ̀ mọ̀ àbẹ́ lá máa dà ní láàmú. mo rò ó tí bàbá bá tiẹ̀ rẹ mú ńkọ́ ó rí nǹkan báwọn ó rí nǹkan ó rí bàbá ìyá tó bímọ ọ̀sẹ́. èyí tí mo rí ní síbí ọ̀rọ̀ àbí òrí bẹ́ẹ̀. ṣé yóò tún bù sí ni. ṣé bí abẹ́ lójókòó tí ń wòran yìí irúkìrú ọbẹ̀ wọ. àwẹ̀ já tẹ̀ wájú. eléyìí ọba kìíní jẹ́ fún ani yóò pé á dìde kí wọ́n mọ kó sí ara wọn lọ kí là ń tẹ̀ wájú láago mélòó mọ́. àti olóúnjẹ kò tí ò jẹ́ ọmọ bí tí mo bá wọ́n dé. kò jẹ́ ọmọ bí tí mo bá wọ́n dé. má ṣe bẹ́ẹ̀ bínú. sọ̀rọ̀ ọmọ rẹ sórí pọ̀ bímọ. ṣé ìwọ náà mi lọ ni. kí ni àtúntò ṣe ìwọ rẹ òpè ní ọlọpọlọ àìlọpọlọ ọlọpọlọ ọmọ rẹ bí bá jókòó ní ìsìn ṣé ọmọ wọn gbé. ẹ ṣẹjọ rin ebi igi ọsàn ló kó pọ́npọ́ bàjá rẹ
ọmọ sàn ló kó pánkó bàjẹ́ rẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹ́jú Akíntúndé bí n bá ra nǹkan ebe mi ni mo lówó mo fi rà. Akíntúndé alábùkù sí ni ọ́ ní òbójú rẹ ní ọ̀pọ̀. Ni do tẹlẹ bí i. Kí ló dé kí mo ṣe kí mo ṣe kí mo ṣe kí ló ń ṣe ń bẹ̀ mo máa sun ni. o fẹ́ jí sọ́ọ̀sù wa. méjì sún mi mo máa sun. o fẹ́ jí sọ́ọ̀sù wa. méjì sún mi mo máa sun. o fẹ́ jí sọ́ọ̀sù wa. méjì sún. ṣe bọ́ lónìí o ti gbọ́ tó ti. méèso lè mo máa sun ni. Bàbá àti gbèdé o àti gbèdé o. Ẹ káre ẹ̀yin mọ̀dé náà. Olúwa mi wọ. Yóò dáa fún ikọ̀ ní dáa. Ẹ dákun ìwọ yìí tó o sì mọ̀ mí tó o mọ̀ mí tó o mọ ohun tí mo lè ṣe mo lè torí kọ́bọ̀ kan pọ̀ dídí ìlú run. Ẹ dákun kí ni n ṣe fún ọmọ yìí o mo lè gé orí rẹ kí n mọ̀ fi mẹ́mu lẹ́yìn ìlú yìí. Olúwa mi o. mo lè ní kán lù ọ́ lúlú. Ọ̀dà ó tẹ̀ ó yé mi báwo. Dákun pẹ́ẹ́lú rẹ náà mo sọ̀rọ̀ lọ́wọ́ ẹnu rẹ dákẹ́ ẹrú mi lẹ́kan wọ́n fi ṣerú lọ́ọ̀dẹ̀ mi ní àyìn yóò mọ ṣerú mi lọ. Ó ti dá bẹ́ẹ̀ ni olúwa mi. Bàbá kò rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Bọ́ọ̀lù ṣe á rí o. Ẹlẹ́dẹ̀ nìyàwó mi. Wọ́n ti pè ẹlẹ́dẹ̀ ni. ẹlẹ́dẹ̀. Olóní pẹ́pẹ́pẹ́ òun lóyún. Olúwa mi ẹ̀rọ. Èmi olówó ayé ọmọ akọ̀wé dìran ọ̀pẹ́lẹ́mẹ́ ìyàwó rẹ̀ ni bàbá. nítorí pé ìyàwó rẹ̀ jẹ́ lẹ́dọ̀ ló fi jẹ mí ní owó. Ẹ dákun ṣé ẹni tí ò lówó lọ́wọ́ kí ló rẹ̀ á máa le. Ẹ dákun ẹ gbà mí ẹ̀yẹ. Kí ni ó tiẹ̀ dára ọ̀dọ̀ ọlọ́run ẹ̀yin ọmọ yìí ẹ rè ilé rẹ ìyàwó rẹ tó pè lẹ́lẹ́dẹ̀ ọ̀hún ẹ rè gbé wa. Olúwa mi dákẹ́ Olúwa mi. Kọ́ ọ bá bí àrùn wọ́n jẹun wọ́n wọ́ wọ́n ní ìpa kí n pa ẹ̀rẹ́ rẹ kí n tún pa ọmọ tó tí ìbí kí n tún pa wọ́n. ọmọ ṣe ní lára mi ni yóò dà fún ẹ̀yọ́ ọmọ yìí yóò dà fún dáadáa yóò ní bàjẹ́. ẹsẹ̀ ọmọ tó ṣe báyìí ẹ̀yin ẹwú ọ̀rẹ́ ẹ̀ǹkùnlé èrú mi lẹ́kan tó bá ti wá ṣèyí ìtàn ẹ wà á rè gbé ìyàwó rẹ yóò wá mọ̀ sẹ́lẹ̀dẹ̀ ní àyìn ó yẹ yín báyìí ó yá. Ẹ sì rọra olówó ìsọlọ́hún àṣírí ẹ̀ ló bò ṣé torí owó tó wá jẹ ilẹ̀ ẹ̀ sì wá pa báyìí ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ dákun ẹranko àbẹ́yàn ìyìn àbẹ́bọra kí ni ọ̀nà ní àbẹ́tẹ̀ mi ní àyìn olówó ìsọlọ́hún lẹ́nu rẹ ìwọ kìíní nàgbọ̀nàgbọ̀ sàǹsàn yìí ẹ dákun bẹ́ẹ̀ bá lẹ́sọ̀ ògùn kà mọ́ àwọn tí ó jẹ́wọ́ ò ní gbà ẹ̀yìn ẹ̀yọ́ wọ̀nyí. Ẹ wo kò gbọ́dọ̀ lọ ẹ lé kẹ́ ẹ mú ẹrú mi lẹ́kan sí ni. ayé àdàkọ ẹ̀yin ọmọ yẹn mọ̀ pọ̀ ẹ̀yin ọmọ lọ yóò sá lọ fẹ́ mi lábẹ́ ọ̀run yìí àṣàkùn tó gbàgbọ́n bí wọ́n ṣe ń lọ. Kọ̀ọ̀nì délé yóò sá lọ lábẹ́ ọ̀run yìí fẹ́ẹ̀ni kìíní ẹni tí ìmọ̀ ni fi ní ṣeré orí mi kàrún ẹ dàbí mọ́mọ́. Àdìsá sórí ọmọ tí mo mú lánàá mo gbó jígéjégéjégé. Ó gbà tọkùnrin ni mí. Ojú mi ló ṣe àjọ wà ń bẹ̀ ni. Wò ó kí mọ́tọ̀
ìmọ̀tọ̀dọ̀ rẹ o àwọn ṣé tèmi ṣe yìí fi lọ́mọ lọ́wọ́ ni. ọkọ̀ fi lọ́mọ lọ́wọ́ ni. gbogbo àwọn obìnrin ìlú yìí níbà lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ. tó o bá padà kò síbi tó ń lọ fi ewé gborí lọ́rùn rẹ̀ kò síbi kankan tó ń lọ. ògúnlẹ̀ fún rí ògúnlẹ̀ fún rí. ẹjọ́ nítorí ọlọ́run ẹjọ́ sọ́lú mi nítorí ọlọ́run ẹjọ́ orí ìyá mi mo máa sí. ọlọ́wọ́bìnrin ṣé o mọ̀ wá lùi o mọ̀ wá sórí ojú tí mo dì í tí n bá ka méní méjì mẹ́ta tó o bá lè ó fẹ́lẹ́lẹ́ ní ìkọkọ rẹ ó kú lé ó yá lè ó fẹ́lẹ́lẹ́. kẹ́ni so sí èrè wọ́n bá mi sí ọ gidi aya rẹ dà omi sínú bí aya rẹ ni iye tó ń lọ yìí. èmi ọmọ mi bá sọ̀rọ̀ ó wò nìkẹ́ni. àbọ̀ ni wà àbí. wo bóyá àwọn kan ti ń tì ọ́ lórí awẹ́lẹ́wà yìí pé bóyá pẹ́pẹ́ sí ìwà ló bá wo ọmọ rẹ̀ sórí. ẹ̀yìn rẹ̀ gbagbá mo rí ẹ̀yìn rẹ̀ gbagbá mo rí dúró ọmọ ni omi bá sọ̀rọ̀ o kí irú rẹ torí pé o ti jọ́ rẹ mi kó a bá mi dùyàwó. ìyàwó náà dà sọpọ̀nà gbé ọ lọ. o ti ya wèrè. lọ́rẹ̀ wa sọ fẹ́ gbọ́ o ti mí síún sórí tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ ṣé kò sọ pé orí inú rẹ ti ń fọ́ká àbórí rí òpé ni ní gbó sórí tí kì í sọ fún un sórí lálẹ́ àná yìí mo ti délé àwọn ọmọ yìí o tí mo ti lọ lé wọn lálẹ́ àná ni àwélé wa wéwéwé ọmọ pupa ròdòròdò wò wá yàtọ̀ síra ìwọ ló dúdú bí ìgbà sí ewúrẹ́ yìí. mo dúdú. lọ́rẹ̀ wa. ṣùgbọ́n mo ṣe dúdú náà tèmi já lé mi wò mí dáadáa àbámọ̀ ni omi bá sọ̀rọ̀ ni. àbí ọ̀ má sọ bẹ́ẹ̀ mọ́ sórí rẹ̀ burú ni. ó sì ń wá ń pọ̀rọ̀ yìí lówe fún ọ sí wá. ní sùúrù mẹ́fà gidi bá nìyẹn já o. ọ̀fẹ́ jà wáwú ayé ni o. èmi ni o wojú mi o. bàbá mi àkànní adéhùn. fẹ́ jà. ọ̀yá fẹ́ẹ́ àjọ kò sí. ìgàṣà ni máa lò fún ẹ. èmi àti àmọ́ ẹ̀ mọ̀ jọ lọ lórí akọ̀ mi sọ̀rọ̀. kí ló bí sẹ́yìn náà ṣé èsì nǹkan kí ló dé kẹ̀mí dà. mọ́tà lóhùn ọmọ bá mi ń túyà o. ayé yẹn á dá bàbá bá a ṣe ń bọ̀ ọmọ awẹ́lẹ́wà tó jẹ́ pé tí n bá ti rí báyìí inú mi máa ń dádùn ni ìmọ̀ rẹ́rìn ni tí mo fẹ́ tí mo ní lọ́kàn pé mo fẹ́ òun máa lówó lọ́rẹ̀ẹ́ wa lólóhùn náà fẹ́. mọ́tà lóhùn o bàbá ṣé eré ọmọ ni ọkàn mi ti mí fẹ́ mo yá sọ ìrònú mi kọ ọ̀rẹ́ mi torí rẹ̀ ìgbà ẹ̀ lómi fojú wo ọmọ nìkan ọmọ nìyẹn ṣe mí lọ èmi lọ́kàn mi dé fẹ́. ìgbà sí ìwọ fẹ́. ṣé ìmọ̀ ti sọ̀rọ̀ sí ṣùgbọ́n ọkàn mi ti mí bá a sọ̀rọ̀. ìwọ ń kọ́. èmi fúnra mi bí mo ṣe wà yìí ọmọ òun wù mí ni ìdí rẹ̀ òun ní sì mọ́ ń dá mi lọ́rùn ló jẹ́ kó wù mí bàbá. òpònú ayírádẹ̀lẹ̀ méjèèjì ẹ fọ̀ fún ẹsẹ̀ ètò gbé mu ẹ níṣẹ́ o bẹ́ẹ̀ bá níṣẹ́ irú ìjà àyà ẹ méjà ẹ ní máa jà torí obìnrin bẹ́ẹ̀ yẹn bá torí obìnrin kan kù
igba obìnrin ló máa tọ̀ sórí sàárè rẹ̀ ẹ méjèèjì tí ìlànà bá sọ̀rọ̀ lẹ́la ń jàjà dídìrín. ọkàn mi ti bá sọ̀rọ̀. ọkàn rẹ̀ bá sọ̀rọ̀ ọ̀rọ̀ ní dàbí ọ̀rọ̀ ìjàpá òun àtọmọ rẹ̀ ìjàpá yìí ò máa retí kàn ọmọ yìí òun àgùn kútùpà ìjàpá mú ọmọ olùpa yìí ọmọ àgbẹ̀ sí ń pa ńgbà àwọn èèyàn débẹ̀ ngẹ́yẹ sí ogun rà sílẹ̀ gan-an kọ́ ọmọ máa gùn dà yìí òun tí ì rà bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ ní rí o. ẹ̀yin méjèèjì tí ìbọmọ sọ̀rọ̀ ẹ máa lura nípa lé lórí bẹ́ẹ̀ bá wà lura nípa nísìn tọ́jẹ́ pé ẹ méjèèjì ẹ lura nípa sílẹ̀ ṣé ọmọ ti bẹ́ sórí ti ń rò ẹni ń kí ẹni ń lọ gan kéèkì ẹ̀ lánú kí ẹ jẹ́ làwọn aṣẹ́kúnṣẹ́ tẹ́ ẹ̀ bá níṣẹ́ kẹ́ ẹ làwọn nǹkan mi níṣẹ́ ó yẹ àfúdá. ibo ló jẹ́ ìyẹn bàtà mi sí báyìí. ṣé bàtà rẹ ni. ọmọ kọjá lẹ̀gbẹ́ ní kéèkì bẹ́ẹ̀ mọ bọ́ àlá àti kọjá yín lógún ṣíọ láì ní nǹkan ṣe gbogbo. lọ́wọ́. ẹ ṣé bàbá. ẹ ṣé o bàbá ẹ ṣé bàbá fún wa lówó wọ́n mọ̀ ya akọrin fún bàbá. ẹ fẹ́ kọrin kò mí. bẹ́ẹ̀ ni bàbá. òsì bòbò òsì bòbò òsì bòbò òsì bòbò olóṣì bòbò ẹ má ní bàtà lẹ́sẹ̀ olóṣì bòbò ẹ má ní fìlà kúrò dé òsì bòbò náà olóṣì bòbò náà olóṣì bòbò náà rẹ ẹ dàpọ̀ ẹ já lọ olóṣì bòbò náà rẹ òsì bòbò náà rẹ olóṣì bòbò náà rẹ òsì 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 bòbò náà rẹ. òsì bòbò òsì bòbò òsì bòbò ṣé wọ́n yẹ kí wọ́n fi sẹ́kọ̀ọ́ mi rè ẹ̀ṣẹ̀ jọrin à èṣùrú ọni lọ́tọ̀wọ́ ní ìbọ̀pọ̀ bẹ́ẹ̀ bá ṣe Akíntúndé ràdàràdà sẹ́rù ń yẹ ìyẹn kí wọ́n máa kọrin bú mi èmi ni wọ́n mi bá bí ní o ọ̀dà. Akíntúndé irú rẹ lẹ́sìn ní ibo ló bí sùn yìí amúnibúni ni ẹran ìbíyẹ ìbíyẹ fọ́ lójú ọ̀tún ẹran rẹ̀ fọ́ńtòsì bẹ́ẹ̀ bá ṣe pàpàlápà lomi wù irú ìwà wù sí mi níta ní ọ̀bá tí ìwù sí mi kọjá pé kọ́ sábà wà burúkú kọ́ máa mẹ́mu kí ìwọ mẹ́mu àmúgúrùn ni ní ọpọlọ ẹlẹ́yìn ní ẹ̀mí sẹ́kìrì sí mi lára. Akíntúndé Akíntúndé. kí ló ti rí kí mo ṣe. kí ló ṣe. kí mo ṣe kẹ́mi fìyà jẹ mí. ìwà omi wù ló ń jẹ́ kí n ọpọlọ kẹ́lẹ́yìn kọ́ máa sẹ́kìrì sí mi lára. ìní múra ní sọ̀rọ̀ burúkú sí mi ní sọ̀rọ̀ falafala bọ́ọ̀ kàn ṣe wù ní ẹsẹ̀ wù wá. níbi ẹ̀mí sọ̀rọ̀ sí bàbá Akíntúndé sẹ́run mi dùn ẹ̀yìn ní ẹlẹ́lẹ́ bùtí padà kàn bá bù èèyàn bùtí ẹ̀ padà ni èèyàn àbò èmi máa sún tèmi padà o. orun ìyàwó ló máa sùn orun ẹlẹ́sìn ni wo ló máa sùn èsè wọ́n mọ́ bá wí ni. ẹ̀kan mi fìyà jẹ mí ni kí ni mo ṣe kí lẹ́sẹ̀ mi gan kí lẹ́sẹ̀ mi. kí lẹ́sẹ̀ rẹ̀ kí lẹ́sẹ̀ mi. irọ́ ní sẹ́sẹ̀ rẹ̀ èsè wọ́n lọ fàyàn fi sọ̀rọ̀ burúkú sí mi
mo ti wí yẹn kán bá bu yín kán bu ká bú tí ń padà ní nílé yẹn bú tí ẹ padà ẹ obìnrin náà gbẹ̀rún yín kolóògì àbí kí ló dé ẹnu mímú ṣe eré ìṣẹ̀ṣẹ̀ kán mẹ́mú ṣe wà burúkú ẹ lè máa fi ìyà jẹ mí. Kí tún dé? Akíntúndé! Akíntúndé! Ẹ wá gbà mí. Akíntúndé! Yéésù ń pe Kítúndé ṣé èsì bàbá rẹ mi ṣé èsì nǹkan. Ṣó ò ní roko lónìí? Mo roko. Ó roko. Ọ̀rẹ́ ra. Ọ̀làgì ni kó tó rẹra. Òde àná nìpọ̀. Ṣé ni mo mímu báyìí ni ọ̀rẹ́ ra mi roko. Kọ́ ọ̀bá tí roko. Ọ̀ jẹun. Mi jẹun. Ọ̀rọ̀ rẹ̀ sú mi. Ńgbà ọba múra kó o ń ṣe bí o ṣe ń ṣe kó o níyàwó kéèsì kẹ̀kan ọtí ẹ̀ ṣe láṣejọ rírí. Bàbá Akíntúndé mi lè níyàwó ìyàwó a máa dání ẹ̀mú ò dání ẹ̀mú ni máa mu sáá ẹ̀yin mo ṣe fi jọ o. Èmi ìṣe bíi tiẹ̀ yìí bẹ́ẹ̀ ṣe bí o ṣe ń mú èmi ìṣe bẹ́ẹ̀ mú tèmi. Bàbá Akíntúndé kí wọ́n fẹ́ kí n lárúkọ máa roko ṣùgbọ́n kèrègbè mu kàn oko kan ni. Ọ̀dà ṣebí kèrègbè ẹmu kan ni. kèrègbè ẹmu kan oko kan. Máa roko. kèrègbè ẹmu kan oko kan. tó o ti gbé komi àbò gbé komi. Máa ń so kèrègbè ẹmu kan. màá kan lágbè kọ. oko kan. Máa ń so máa kan lágbè kọ. wàá fún mi kèrègbè ẹmu kan. Máa ń so. oko kan. Máa ń so. máa roko. òkè odò àbí ìsàlẹ̀. Máa rókè odò máa bọ̀ lókè odò. Olódùmarè irú ọmọ wo ni yẹn báyìí ẹ kọ́mọ̀ rí nǹkan mìíràn ọ̀finú ara rẹ̀ rò àfẹmu lójoojúmọ́ sáàyè gbogbo ẹgbẹ́ rẹ̀ lọ́ti jù lọ. Ọ̀dà sáà máa ń sùn mọ́ fọgbọ́n tì síwájú ni nígbà bá ti bí mo rèdè mo tó ń lọ àbá. Dásí kọsẹ̀ wo ìròyìn ò dá fojú bá o orí iṣẹ́ ńlá mojú bá o iṣẹ́ ńlá ló ń ṣe. Dapsy Concept Studio iléeṣẹ́ ayàwòrán amáwòtán rókòṣó kékeré kọ́lẹ̀ fàlọ́dàn òjòlá kò léjò àfojúdi kékeré kọ́ ni Dapsy Concept Studio nínú àwọn tó ń ya video production nílẹ̀ films and musical video shots wedding video show commercial video show real estate video show professional photo show event photo show birthday photo show model photo show burial photo show kiddies photo show maternity photo show video editing photo editing graphics designer Dapsy Concept Studio gbogbo ayé ló ń kó kìkì rẹ̀ iṣẹ́ ẹni ní sọ ní di gbajúgbajà láwùjọ renting of equipment like camera light and drone makeup and social media productions available kókó lànà fàdítì kábàániyàwòrán kó mọ́lẹ̀ ránkoṣo pẹ̀lú oríṣiríṣi fídíò camera with special different effects Dapsy Concept Studio gbàngbàngbà láwà ní opposite Progress Academic School off Titilayo Sawmill ọ̀rẹ́ Òdìgbò Government Ondo State pé 08138470718 tàbí 08075581047 Dapsy Concept Studio ọ̀dọ̀ rẹ̀ là ń bọ̀. Get your best production musical video shooting powerful editing film shooting wedding shooting wedding shooting. bí n bá kú lé ńkọ́ bí n bá kú lé ńkọ́. kẹ́ẹ̀kúta ẹ̀yin ọmọ ajá ìkejì ẹran yìí ẹ̀dùn náà ń bu ẹgbà lọ láti fẹ̀rẹ̀ kójú ó tó mọ́
bàmí ìdè máa wò ó. àbí nǹkan ń ṣe ọ ni. wọn náà sọ̀rọ̀. àbí nǹkan ń ṣe ọ ni. kí ni gbogbo wótòwóró èyí tó ń sọ lẹ́nu fún mi. mo bí ó léèrè mo níbo ẹgbà lọ láti dájí ìwó kò lè dùn mí fún ọ. ìfun ìyá rẹ lọ jájẹ. bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ wò mí ìwà tí ìyá rẹ wù tó fi forí lé gbóná rèé. táàmọ́ bí òkú ìgbẹ́ rẹ̀ náà forí lé. ọmọ ajá ẹ̀yin ẹ wò mí àtìdájí mo ti dúró sí i tí mò ń retí pé ẹ fẹ́ dé o ẹ fẹ́ dé o ẹ fẹ́ dé o ẹ lọ bí orí tí wọ́n sangi. ara orí ibú tí ìyá rẹ̀ ṣe tó fi mórílé gbónú àmọ́ bí tóun náà gborí ibú rẹ̀ lọ sẹ́ni wo ọmọ náà fẹ́ ra sẹ̀lẹ̀ àmọ́ kẹ́ ẹ tó sàn lẹ́nu èmi náà sọ ilé tè ṣé rí àwọn alágbàṣe tí mo fẹ́ lọ rè bá mójútó tẹ́lẹ̀ n ò béèrè alágbàṣe mọ́ iṣẹ́ tó yẹ kálágbàṣe ó ṣe ẹ̀yin láṣẹ fún mi lónìí àìsíṣe yín n ó fojú yín hàn àtàlátà bàbá àrùbá ẹ máa lọ oko tẹ́ ẹ bá ti dé oko ká ẹ rí i pé ẹ ṣe iṣẹ́ tó tó iṣẹ́ bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́ ẹ ṣe iṣẹ́ ẹ wò ó nínú ilé yìí o kò sóúnjẹ fún yín oorun sísú èmi yín nínú ilé yìí yóò jọ nira o. bàmí má mú yéèlì mọ́ má mú yéèlì mọ́ má mú yéèlì mọ́ o. nǹkan dọ̀ láàmú ni nǹkan dọ̀ láàmú ni. ẹgbẹ́ mi ti sọ páàsì. ẹ wò mí ojú ọ̀nà oko rèé àfira kẹ́yìn méjèèjì ká gbéra ká wọ́wọ́ lọ́kọ́ ká lọ́ọ́ rẹ̀ ṣiṣẹ́ tí mo bẹ̀ yín. bàmí o ìfọkànbalẹ̀ àáṣe àbí àbúrò mi. àáṣe ẹgbẹ́ mi ti sọ pé àáṣe. àbí wèrè ń ṣe yín ni. àmì àwọn iléeṣẹ́ àti parí iṣẹ́ ni. ẹ ti parí iṣẹ́ ni ẹ ti parí iṣẹ́ ni. alákọ̀ọ́ra ẹjẹ́ ń débẹ̀ mọ́ báyìí kí n mọ̀ràn owó ọjà yín ẹ wà á mọ̀ pé wọ́n díjú ni èmi kọ́ mo bí yín lọ́mọ. ẹ fi rìn ìyà ẹ fi jàjà kọ́ alákọ̀ọ́ra ọmọ òfò ọmọ àdánù lẹ́fẹ̀ẹ́ yàn kẹ́ẹ̀sì tó sọ lẹ́nu èmi fúnra ara mi wọ́n sọ yín lójú ọmọ àkẹ́ ládàradà lára alámòdì máa ń bọ̀ wọ́n bẹ yín o máa ń bọ̀. àwọn bíire báyìí látọ̀rọ̀ kọ́lọ́ rẹ̀ ṣe jókòó ẹ́ kọ́ máa rìn káàkiri náà ni. Akíntúndé ṣé ò sí. a mọ̀ pé kábíyèsí rẹ̀ látọ̀rọ̀. mo lò dé ní ebó orí ìkóde mo ti ń bọ̀. mo ṣe dúró. sí ò sí o. ó gba àrí ọ̀rọ̀ mo ń sọ fún àwọn ìjọsí wí kọ́jọ́ bá dé kí náà tí ì pè tán ó gbọ́dọ̀ máa máa rẹ́ múra lọ́dọ̀ rẹ̀ ọ̀fun yẹn sì máa ṣe tóló báyìí ní. òde tí mo lọ náà ni. ọ̀dà àmọ́lá rí ọ ni. èmi náà rè. dàbọ̀ àdàkù ọ. àṣẹ. orí rà kànkè. àmì o. ọ̀rọ̀ àrídàmú o. ọ̀rọ̀ ìrídàmú o. àmì. ọmọ agbẹ́dẹ̀mú kan kò mí. kí n fún ọ ní dẹ̀mú àbò fẹ́ rà. mo máa rà ní. owó dà. èsì mi ní sanwó rẹ̀ màá sanwó rẹ̀ kí ló dé bí n bá jẹ́ ló máa san. a mò ń gbọ́. máa sanwó rẹ̀. òun á dà. sọ orí láyìí kò mọ wa ó rí bó ṣe rí ṣùgbọ́n iye mo jẹ tẹ́lẹ̀ àti iye gbogbo rẹ̀ máa san pátápátá. gbogbo ìgbà tí mò ń wá láàárọ̀ lọ́sàn-án lálẹ́ kò sígbà tó rí àwáwí kan sọ pé ó wá o. jẹ́ kí èmi sọ fún ọ kọ́ ọ bá wá ní ọ̀rọ̀ kùtùkùtù ìyá wí kùtùkùtù ọba gbọ́n sí ni lówó kọ́ ọ bá wá lọ́sàn-án ọ̀sán ní gbọ́dọ̀ ní bó ṣe jẹ́ ọ̀sán gangan báyìí ọ̀sán gangan ọba mákínní bẹ́ẹ̀ni hàn sí ni lówó bẹ́ẹ̀ni kùtùkùtù báyìí ọba gbòní sórí alẹ́ kọlá wa ni náà pè ní òkùnkùn dòru òrìṣà aláọ̀sẹ̀ rí mọ́ gbò mo mọ̀ kó wà rí wí. ṣùgbọ́n dá mi lójú wí màá sanwó rẹ̀. ládùúrú gbogbo tó ti jẹ. ọrùn lórí wọn ló gbé pálí mi lórí. wo jókòó síbẹ̀ ibi tá dàgbà sí ló wà. mọ̀ ṣe bó ṣe tó a mọ̀ pé a mọ̀ pé obìnrin náà burú lọ́pọ̀ ṣé èsì nǹkan kéèyàn ègèdè kí n á ní àbí ègà mi mú mo fẹ́ mú èsì mi ṣe mí àmọ́ pé ń dájú. tọrọ tètè fọ̀rọ̀ dájú lẹ ọfẹ mẹmu. mo fẹ́ mú máa mẹmu. wà á mẹmu. mo máa mẹmu. ẹmu lomi bẹ́ẹ̀ fún. mo ti bẹ́ẹ̀ dà mí lóhùn. ààbọ̀ ọfẹ mẹmu ni. mo máa mẹmu. wà á mẹmu. máa mẹmu. wà á mẹmu. ṣé ẹmu lomi bẹ́ẹ̀ fún. mo ti bẹ́ẹ̀ dáhùn. kí ọba mẹmu tẹ̀lé mi. máa yẹ mu mu. ìwà mẹmu àtọ̀ ọ̀dọ̀ wà fún mi lẹ́mu.
èsì mọ mi sọ bẹ́ẹ̀ fún kí n bá ti tẹ̀lé ọ. mi kọ́ tẹ̀lé mi wàá mẹ́mú. ọ̀dà ntò. ọyẹ kẹjọ kọjá. máa mẹ́mú máa tẹ̀lé ọ wá jẹ́ pé tẹ̀mú ìní máa tẹ̀lé ọ. nígbà tẹ́gbọ́n mi ò jí dé látàárọ̀ báyìí ó sì mọ̀ pé a ti sẹ́nu oko. láti ibi ọ̀pẹ lókè. lókè lọ́nà. níbi etí omi lókè nísàlẹ̀ kí a ti wọlé ni. wá bẹ̀ lọ bẹ̀ ọ̀pẹ kan wà ní. àwẹ̀ okú bàbá mi gàn tó báyìí léṣe èkún tó yè léṣù gbẹ máa mẹ́mu náà máa dà mí láàrún. ẹmu lọ́mí sọ̀rọ̀ àbí. ẹmu kí lọ́mí sọ̀rọ̀ kí bá ṣe wí ọ̀fun ẹ̀mí gbẹ̀mí. ṣé o sì sẹ́ gbẹ̀mú kárí. ọmọ ọ̀dà máa ṣe. kí ọ̀rẹ́ mi sọ gbẹ. àdéhùn rí aṣáà àbòsí à. ọwọ́ àbòsí wa. àwọn tètè. kí ọba ti parí ibẹ̀ ni wàyà bọ́ sí. ṣé kí n bá tó sanko tán ni màá tó mẹ́mu. iṣẹ́ kan yẹ̀rí rẹ̀ ṣe é o. farabalẹ̀. kí n bá ti sanko díẹ̀ màá mú fèrè kan. àbí. màá tún san díẹ̀ màá tún mú fèrè kan. àdéhùn àjọ nírè ni. mo kàn fẹ́ iṣẹ́ kan fèrè kan ni. àwọn bá ti jẹ́ yé ní ni. káàdà. má dàkú. sádàrin ìmú báyìí. àdàkọ mú yanran. àdàrin ìmú báyìí. ọyẹ wo ni a. àdéhùn rí agbọ́dọ̀ yẹ o. ẹmu kan ẹmu fèrè kan iṣẹ́ díẹ̀ ni. ẹ ṣàrùn ojú náà lomi wò lálẹ́. ó yà bẹ̀rẹ̀ ṣẹ́ bẹ́ẹ̀. dábọ̀ tó ní fún mi fèrè kan tó àṣìṣe kí lè rí agbára ṣiṣẹ́ àtọ̀ fún mi kọ́ ń gbẹ mí. ó bẹ̀rẹ̀ rẹ ni. tó ní fún mi. ó ṣiṣẹ́ díẹ̀ kó tó mi ni. ọ̀dàbí ni ó. ọkú iṣẹ́ o ǹlẹ́ o ṣé ìwọ̀n bá yí o tí ì ṣe. láti bàbá láti òkè odò náà. pé ẹ kí mi kúṣẹ́ ní ibẹ̀ yẹn ẹ ti ibà yìí tá a máa fi rí bí ọjọ́ méjì mẹ́ta ń bẹ̀ ẹ̀yìn mi la wẹ̀. bẹ́ẹ̀ ń tẹ̀yìn àgàtù ṣe rí bẹ́ẹ̀ ni náà ló ń sọ̀rọ̀ gátagátá mo ti mọ̀ pé wàhálà òṣè náà ló ń jẹ́ kó o ṣe báyìí sọ̀rọ̀ àbí ọ̀dà wàá gbọ́ jẹ́ kí n sọ kí ní kàn fún mo mọ̀ pé kó bá aṣọ oúnjẹ ni ní ìsìn kàkí abáyé ló ń jẹrẹ dámúra sí bọ́ọ̀ bá ti múra sí sọ́mọ̀ pé èsè yẹ níkẹ́ ló má ṣe ó ti kù sí ibi etí odò lọ. níbi ọwọ́ odò ìsàlẹ̀ kọ́ mọ̀ pé èsè iṣẹ́ kékeré o. ẹ kúrò bàbá. ǹlẹ́ o àmọ̀ rí o. mo ti béèrè yín wọn ní ibi ìbàlẹ̀ wà ṣé bí ẹ̀yin àgbà bọ̀ ẹ̀yin yàn kí n lọ́kọ́ lẹ́kọ́ nígbẹ́ lẹ́kọ́ kọ́ fọwọ́ kó. ó gbìyànjú ìyẹn lọ́kọ́ lẹ̀ ká fọwọ́ kó mi. ẹ ṣe bàbá kí ló dé tí ẹ̀yin wá lọ́kọ́ lé tẹ̀ ń fọwọ́ kó mi. bí ibo. tẹ ní irú Akíntúndé tẹ wá ń gbóko fún wa lágbàṣe. Akíntúndé kèlè rìn gbòòwú lásán ló ṣe bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ rẹ̀. bàbá mo rí Akíntúndé ó ti palẹ̀ làárọ̀ ó ti ṣiṣẹ́ lọ. ṣé èsè bí omi tàn mí ṣé èsè bí omi mẹ́fò. bàbá ológin ní yàtọ̀ sí kẹ́tẹ́kẹ́tẹ́ mo rí Akíntúndé ó ti palẹ̀ làárọ̀. ẹ dá mi lójú torí Akíntúndé rè bọba ikó roko ẹ ní roko ọba ikó là pọn mi ẹ mọ mi pọn kódà ẹ lè ràn gbòòwú ọláyọmí ṣiṣẹ́ ń palẹ̀ láró irú ilẹ̀ láró wo ni yẹn ni mẹ́rò bẹ́ẹ̀. bàbá tí ò bá dá yín lójú ẹ já lọ.
ọ̀fojú rẹ̀ rí báyìí. ẹ jẹ́ àlọ́ bàbá. ọ̀dà sọ bó múra sísẹ̀ rẹ o bọ́ mi padà bọ̀ nso. olórí yóò bàjẹ́ lẹ́nu akíntúndé kọ́ akíndani dání ni akíndúndé ló yẹ pé ìdí ẹmu nìkan ló mú. àwẹ̀. èyó ìṣẹ́ mi ò náà ló ti ṣe é kọ́ tí. ṣe bí a ń gbé fèrè kàmí jẹrẹ dá mi lóhùn àwẹ̀. màmí bọ̀ àwọn àlẹ́ mọ́ mi. ọ̀fun ọlọ́run lọ́dún mi ṣe tòló tó lè. ó bugi ní ìkún. tí kọ́kọ́ mú iye nìran. kí mú iye bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ o ṣe ń ṣe yìí o. ìkọ̀kan náà yọ ṣẹ̀dẹ̀ kúkọ́ ní ọba sáré alẹ́ àrímọ́lẹ̀. ọ̀yà kí n máa ṣe lọ. ọ̀yà iṣẹ́ díẹ̀ fèrè kan ní o. ẹ̀mú wà nílẹ̀. wọ́n dáhùn. ọkùnrin làdá. àwẹ̀. èyó. ọ̀ya mo ti ṣẹ́ díẹ̀ sí. lẹ́rù sọ̀sọ̀. n àjọsọ ní iṣẹ́ díẹ̀ fèrè kan àmú fèrè kan mi. ṣùgbọ́n ó yẹ kó sọ síwájú díẹ̀. sáàmì ló mọ̀ jẹ́ bínú sí ọ fún mi fèrè kan mi. ọ̀kadì bẹ́ẹ̀ ni ọba gbé sẹ́nu. kílẹ̀ la ṣe ń bẹ. yẹn wí bẹ́ẹ̀ ó sì rí bẹ́ẹ̀. ee ṣe bẹ́ẹ̀ ṣe ro èsì ń ro. ee bẹ́ẹ̀ kejì mi níye ibẹ̀ bàbá òun bẹ́ẹ̀ òun níṣẹ́ o kí n láràn ní ọwọ́ ló jẹ́ kí n débẹ̀ mọ́ ràn lọ́wọ́ ni. ọwọ́ kìlọ̀ mìíràn. mọ́ ràn lọ́wọ́ ẹ rí. òpò nìyẹn akúnlẹ̀ mojú rì ẹja panla lọ́rọ̀ rẹ̀ mo níṣẹ́ sílẹ̀ ó ṣe. mi lè ṣe. ọlọ́wọ́ mọ́ṣẹ́ oníṣẹ́ ọbẹ̀ rẹ̀ sí níṣẹ́. mi bẹ̀rẹ̀ mú kò mi tẹ́rẹ̀ mú kò mi ní. ńgbà mẹ́rẹ̀ mú kò mi. ìwọ mi jẹ nílé mi ṣèjú ẹmu ìjà omi mu lọ. ẹmu gan ju jíjẹ lọ ẹrẹ mú kò mi lè ṣe. ọ̀dà gbéra jẹun náà jẹun wo. ẹ ṣe dẹ ẹmu mú sí wàhálà torí ẹ̀ látàárọ̀ gbogbo yẹ kí mo ti ṣe ní ìsìn báyìí. ọyá àfira. bí ẹ mẹ́fira ń bẹ̀rẹ̀ mú kò mi. ọ̀fẹ́ kì í gbé ẹni yẹn máa sá lọ́dà kí n kẹ́ni ní ìdásílẹ̀. orí bàbá bẹ ọtí bá lọ́jọ́ fún ènìyàn. ẹ̀gbọ́n mi kí láwà sí báyìí. àgbìyànjú ara rẹ náà ni torí bàbá mi gbọ́dọ̀ mọ ìyá ṣiṣẹ́ lóko àgbẹ̀ múlẹ̀ ká bẹ̀rẹ̀ ṣe ká ṣe díẹ̀ wọ̀ bá ká bára bá gbé. kí n sọ bí tí mo ti rí kóòrè di tún síbẹ̀ àbí. ọjọ́ mi lójú ìwọ náà lè rí ẹmu ọ̀dà tó báyìí ni ọjọ́ mi lójú ẹmu tó lọ ń gbá gíyágíyá mọ́ mi lára. nígbà tí mi ìsaláwọ̀ mu bíi tí wọ́n sì wá mọ ibi tẹ́ mu tọ́ da wà. má bù mí o. aláàmúfẹnu lọlẹ̀. má bù mí mo lákì ọ́n lè rẹ̀ yèyé ní èyí kó máa bú mi. sórí èyí tó mu ìgà kó o mu díẹ̀ kí n gbà lọ́wọ́ rẹ ni. irọ́ lọ́pàá. torí pé wàá bá mi nílé jẹun fi ṣe ọ́ lálejò mo sì mọ̀ pé aláàmú yìí rà ní ọ́. òkìkí mo ṣẹ̀ṣẹ̀ mú hámẹ́ta mọ́ ni. àwòkárì. máa ṣe mu ó kéré tán máa mú méje. wo Dansaki sọmọ pé mi ò lẹ́yìn tí wọ́n fi gbé ọpọ́n n ò sì lágbára tí wọ́n fi wọ ọdẹ lé yín nítorí náà ọba ti mu tọwọ́ rẹ̀ nǹkan gẹ́lẹ́. níyè kékeré ni máa lámú ara ẹmu. ó dàbí para rẹ̀ fà gbogbo ìyún sẹ́gbẹ̀ bó o ní múra rẹ̀ nípa ọdún olúro tá a sì wá. ọdún olúro kí lọ́ọ̀kì mi àti ọdún olúro papọ̀. bó ló ṣe à ń sọ̀rọ̀ báyìí. ṣé mi pín agbe ẹ̀mú bẹ́ẹ̀ ni àbọ̀ mi fẹ́ mu. ṣé bó mọ̀ pọ̀ ọdún tí gbogbo òlu mọ́ ṣe lọ́dún olúro gbogbo àná làjọ mọ́ sọdún olúro. gbogbo olùrìnrè ní èmi kò ń wò é lẹ́yìn ẹmu náà tún ní lẹ́yìn ẹmu lọ́tún kan. ọpọlọ rẹ tiẹ̀ ti wá jọba pátápátá. ìwọ lóru bẹ́kẹ̀ bá ti sẹ́mu bẹ̀ mí lọ. ó ní nǹkan méjì tó ń fi inú rò mọ́ bá àfọ̀rọ̀ ẹmu
sọ ti wá gbàgbé ni ẹ mọ́ pọ̀ ń bẹ́ẹ̀. ẹ mú màrà ń bẹ̀. sọ wá jágbègì ìlú yìí. kẹ́mi bá ti màrà ń bẹ̀ máa lọ kẹ́mi kí bàtí lásẹ̀ mu máa láìfi rẹ̀ kí n bà rẹ̀ mú ń bẹ̀ máa láìfi rẹ̀ o. kò wá máa mú kó tún yó sórí bíi tèmi. ní ilé bí bá mu iye náà dé máa tiẹ̀ kọ̀kọ́ mu orí ẹ mọ̀ ta ọ̀dà lọ́pọ̀ kẹ́mi bá ti wà ń bẹ̀ máa retí mi. ẹ mú wà ń bẹ̀ ò ní rònú méjì tóun rò mọ́. ó káre o mèyí tọ́ọ̀mù kó a mọ̀ lọ lẹ́yìn olù rẹ tẹ̀ sí mú mi ọ̀rọ̀ rẹ kò sọ̀pọ̀lọ̀ kan ní ọ̀rọ̀ rẹ àfẹ́ mú. ṣé kí n bá lè mú iye tó mo lè máa gbé lọ. ṣé èlé kejì mi. pẹ̀lẹ́ o pẹ̀lẹ́ o arákùnrin wá ilé ńkọ́. àlàáfíà ni ọba. ọmọ rẹ ńkọ́. àlàáfíà ni. ọmọ rẹ obìnrin. awílẹ̀wẹ̀ lẹ́ ń sọ̀rọ̀. kẹ́ ẹ tọ́jú ẹ̀ dáadáa o. bàbá. ọmọ olókìkí ni o. àgbọ́yé. àti pé ọjọ́ ìgbéyàwó rẹ̀ ọjọ́ tó ní tí ó ní àpẹẹrẹ ni. àgbọ́yé bá mi. ìtọ́jú ẹ̀. àgbọ́yé. ìtọ́jú tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni pé ẹ ṣe ètùtù ráńpẹ́ kan torí kí ọ lè jẹ́ kó rógo rẹ̀ lò àwọn arógo gbogbo jẹ́ àwọn aríire ẹni ṣáájú ẹni. bàbá mi. ẹ fi sọ́wọ́ àlàáfíà kọ́ mọ́ fi jẹun. ẹ ṣeun. wọ́n gbàgbé o ajá tí wàá wí lọ́rùn tí ò fẹ́ ní dájá ẹlẹ́gbára agbomọ̀mọ̀ tá a kì nílọ̀ tí ò gbà ní àdàgbò mọ́lẹ̀ ọ̀tọ̀tọ̀ ènìyàn tá a bá wí lọ́rùn tí ò bá fẹ́ kájú ẹ̀ èyí tó bá fẹ́ ni kó máa ṣe. ẹ ṣeun ẹ ṣeun o. farabalẹ̀ ọ̀yá gbé díẹ̀ sí gbé díẹ̀ sí. ẹyin mi á. gbé díẹ̀ sí díẹ̀ ọ̀yá gbé díẹ̀ sí gbé bílẹ̀ gbé wẹ́rẹ́ là á gbọ́ ọ̀yá gbé díẹ̀. o kú oríire ẹlẹ́dàá rí ọ̀bọ̀ wò ilẹ̀. ìyá mi kí n mọ̀ bí. obìnrin ni arẹwà ọmọbìnrin ni. àwọn ẹlẹ́wà àwọn ẹlẹ́wà ṣé pé èmi fojú mi kan máa mi. wọ́n sàṣàkúsọ lẹ́nu o. wọ́n sàṣàkúsọ lẹ́nu o. ìyá àbíyé. òǹdó olóhùn. ẹ bá ń sọ fún bàbá wẹ́lẹ́wà ẹni kọ́ bá ń tọ́jú ọmọ mi o. lálóhùn pé ọmọ ẹsẹ̀ ikú lójú ẹsẹ̀ lálóhùn pé àbíàmọ́ jèrè ọmọ rẹ̀ lálóhùn pé ẹsẹ̀gùn sí ọbẹ̀ rẹ̀ ní jẹ́ lálóhùn pé wọ́n mọ̀ rẹ̀ wò wọ́n ń tọ́jú ẹ̀ lọ́wọ́ ni lálóhùn pé. ìyá Bọ́lá. ó baálé mi. ó rò pé gbogbo tí ń ṣẹlẹ̀ lù lọ́wọ́lọ́wọ́ ìbáyìí gbogbo ẹ̀ lọ́gbọ́. mo kúkú gbọ́ baálé mi. ọdún olúro tọdún yìí ó ti wọlé dé báyìí. ó ti wọlé elédùn ó sì bá a ṣe. tó bá wá rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ Bọ́lá yìí bó o láṣẹ sí sí. tó lọ ọdún ìtawà yìí ọmọ gbọ́dọ̀ gbé ní o. baálé mi gbogbo ohun tó bá gbà láàfin fún
gbogbo tó gbà láàfin fún o baálé mi gbogbo tó gbà láàfin fún ẹ mọ̀ tí ẹ̀jẹ̀ á sọ̀rọ̀ jù bọ́lá ń fúnra rẹ̀ ń bẹ nù lé ń bẹ ń lé Bọ́lá ń bẹ ń lé. Bọ́lá Bọ́lá Bọ́lá. ṣé o sì máa ká bàbá rẹ̀ lóhùn. Bọ́lá. ó bá mi o. ṣé o wá sí la. ẹ mọ̀ bínú. ibà kọ́ lọ ni. ẹ mọ̀ bínú bá mi. wọn ò fẹ́ bẹ́ẹ̀ o. èmi ó dé tó nǹkan bá rẹ̀ ẹ lóhùn. mọ̀ bínú mò ń ṣe nǹkan nínú ilé ni. igi ni ìṣe ìkànnù ilé ìṣe ìkànnù ilé ìṣe ìkànnù ilé bóyá ìṣe lọ́dún tó kọjá nù ìṣe ìkànnù ilé náà ni. bá mi mo sì wá gbìyànjú o. pé kí ni. mo sì gbìyànjú o. ẹ pé kí ni. ṣé ọdún tí ń bẹ tí ń lọ lù ọgbọ́n ọgbọ́n ibi iṣẹ́ ni ọgbọ́n ọgbọ́n tí wà tí yàrá ọ̀dà sí tó yìí mókè lọ́dún yìí ni mò ń bá yàrá sọ ó sì ní taba ní tọ́gbà láì fún. baálé mi bó ti kí n máa yálé olóògùn kiri tọmọ mi èso oríire nítorí bọ́lá mi nìkan sọ ọmọ kan ṣoṣo tí mo bí gbogbo ohun tí ó bá gbà ní fífún. ní fífún. lágbó àti yàtọ̀ mọ́ èyí ń sòtọ́ ọ̀rọ̀ fún yín ọ̀rọ̀ aláwọ̀ kan ọ̀rọ̀ ẹbọ kánìkan tí ń bẹ ńlẹ̀ yìí o Bọ́lá Bọ́lá gbogbo àwọn tó wà nídìí ètò tó ń ṣèdájọ́ fún yín ọ wà wọn kan kí ni gbẹ̀gìrì ọ wà wọn kan ọ gbé súnmọ́ kí ni sí kí ni ibi gbogbo ẹ̀ náà rẹ̀ àbí nǹkan ẹ̀. baálé mi gbogbo ẹ̀ lọ́jọ́ àti kí ni. baálé mi wo gbogbo ohun tí baálé mi ń bọ̀ ọ sọ òótọ́ ni o wo bọ́ ọ bá ti ṣe báyìí kó o ṣe kí. ìyá rẹ mi ò lò ó pé. ọmọ tó bá mówó délé lóbi rẹ̀ yí o kí ló wà fún mọ́nà òdìdí kọ́ yá ẹ̀kọ́ gbogbo ẹ̀ ló pé bẹ́ẹ̀ ó pé sí yàrá ìyá rẹ̀ gan-an ńgbà tí wọ́n mú ńgbà náà mo ṣe kémù rẹ̀ kí wàá ní kí lọ́ọ̀ bá kà. gbogbo tó bá ti ní òṣè náà. tiẹ̀ wo dìde náà kò tiẹ̀ dìde náà baálé mi o rí pé nǹkan kì í bẹ̀ nǹkan bẹ wájú ìtúnṣe kí ni tún bẹ lẹ́yìn yóò dáa fún ọ. ó ti jọra wọn. Bọ́lá bóòní. bá mi gbogbo tó bá ní kí n ṣe náà ní í ṣe gbogbo ẹ̀ ní í ṣe pátápátá ẹsẹ̀ kú kan. ọmọ sọ pé ọmọ mi pàǹtí lẹ́rìn ọmọ akédèdè rẹ̀ sà ilẹ̀ ẹlọ́bẹ̀ẹ́bẹ̀ ọ̀dà Ìyábọ́lá. n tà pè ọ́ sí náà ni kò lọ múra lẹ̀ báwọn kárí ọkọ mi ò yóò dáa fún ọ ó soríire o. baálé mi láti ṣẹnu èmi ní tún ìṣó ní àgbàlá lọ ṣùgbọ́n bẹ́ẹ̀ ti pè mí n gbọ́dọ̀ má dá yín lóhùn ẹ ṣeun o ó dà baálé mi lédùá. àwa tún ti dé o nílẹ̀ ọ̀bàràgàdà lóde àti ìdè. orí ọgbọ olúmọye ọkùnye dùn àwọn tá a tún lọ sẹ mí ó ti gbogbo àwọn èèyàn ìpátá àyìn àgbààgbà mo kí ṣé wọ́n rí ẹ̀ tí ì kankan ẹ̀ tí ì rí kankan àwọn tó jọ ọ̀sẹ̀ méje bọ̀ lápò ni àwọn táwọn á pè jẹ́ gbé wá ti mọ̀ ọdún olúro là ń ṣe ìjọ olúro náà sì jó ẹnbá tí wọ́n gbọ́ orókè tó gbẹ ìtọ́gbẹ yẹ ọ̀nà alágbègbè àrókè fún ẹ̀ táwọn kan pè ní ìsìn ni olúwo àṣàkẹ́. àwọn ọmọ ẹgbẹ́ olóòrùn ẹyin káwọn àwọn akẹ́mọ̀ mọ́ pọ̀lọpọ̀lọ péjọ ní ìsìn tó kù tá a tún pè olúwa sábí. sasambele sasambele ilẹ̀ kẹjọ ìdìbò sasambele ilẹ̀ kẹjọ ìdìbò
sẹ́sẹ̀ àwọn àdàpọ̀ láyé nàmọ̀ ẹ̀ kọ̀ kan sẹ́sẹ̀ yìí ẹ̀yin táwọn apèsè kẹta tí ó wà tún wá jíjẹ ní ìsìn olúwo Awẹ́lẹ́wà. kọ́ọ̀mù bí ogún lórí Awẹ́lẹ́wà mi o. gbogbo ara ti fojú sùn wá ti wò báyìí àti wá rí ìyẹn náà gba lóbi tí gbò bàbá olóyè dẹ́gbẹ̀. mo kí gbogbo wa kú ọdún o sàmọ́dún o àṣàmọ́dún sẹ̀mí nígbò jẹ́ àmọ́dún ilé tuntun ọkọ̀ tuntun àjọ péjú sẹ́mi gbogbo wa náà láti rójú ilẹ̀ a sì ti rójú ọbẹ̀ olúkúlùkù òmúyẹ́ ló kù á kí gbogbo yín pàápàá o ẹ̀kọ́ àṣeyẹ adìẹ ńlá gùn yẹn ni òjò àmọ́ gbogbo wọn náà ni wọ́n gbìyànjú kò sẹ́ni tí òjò dánú wọn àmọ́ nǹkan nínú gbọ́dọ̀ jẹ nìkan lọ ẹni tí ó sì gbégbé ọlọ́kọ̀ inú gbogbo wọn òun ni Olúwo Awẹ́lẹ́wà. rédíò Awẹ́lẹ́wà Awẹ́lẹ́wà Olúro ó kú oríire òní o níbi omi jó mo ti rí ìwọ ló máa borí ó sì ti borí náà rè ní Ọlọ́run ṣeun elédùn tábọ̀ tó mo lè rí ọ ká tẹ̀ ádàkù ọ ṣe o Awẹ́lẹ́wà. mo gbọ́ Akíntúndé ṣé ò sí o. èsì nǹkan oríire rẹ ènì dìbàjẹ́ o. àmín àmín àṣẹ. bó ṣe ń rí iṣẹ́ yìí kó a máa rí ṣe bẹ́ẹ̀. àmín. inú mi dùn ká má gbin ẹsìn nínú mi lónìí èlé kọsẹ̀. bẹ́ẹ̀ tí ẹ rí. ṣùgbọ́n ó lá ní ọ̀rọ̀ kan mo fẹ́ bá ọ sọ ó ti tó jẹ́ mẹ́ta mo ti ní wú ọ mo ń wọ kí n bá ti wú ọkàn mi àtún lọ fi màá tún wọ orí mi àtún lọ fi òní lónìí jẹ́ màá sọ wọn àlọ́kàn mi kọ. jẹ́ ń gbọ́. Awẹ́lẹ́wà mo nífẹ̀ẹ́ rẹ mo nífẹ̀ẹ́ rẹ mo fẹ́ kó jẹ́ ìyàwó mi kí n fẹ́ ọ sílé. Akíntúndé kò sí ní tó burú nù ẹ. Ọlọ́run ṣeun kí bá sí ń burú. bó ìwọ gan bó ṣe wà ó dáa lọ́mọkùnrin àti pé ilé eré ló títí wá jáde wá. ọ̀tọ̀ ni. àmọ́ kinní kan ní o tó bàjá ọ̀rẹ́ jẹ́ tó mú apá rẹ̀ gùn jù tán lọ. kí ni. náà nítorí pé o mọ̀ mẹ́mu rárá o ṣùgbọ́n mo para tó o mọ̀ mu àmúfọ́ lójú ì náà ní nǹkan. ẹ mu. ìgbà wo ló ní mú tó ò ní sọ mí dìlú bàràǹgbà ń bá kó délé rẹ tán. Awẹ́lẹ́wà ń wuli ní pọ̀lọ́lá ni ó rè mí kọ́ bá fi lè tẹ̀mí báyìí kó di ìyàwó mi kí mo gbé ọ sínú ilé mi mo fi dá ọ lójú ìjọba di tèmi báyìí máa pẹ́ mo tì kọ́dà kó rí ibi ẹ má gbé kéré gbèsè kí mo gbàgbẹ́ kọjá bẹ́ẹ̀ ní gbàgbẹ́. ṣé lóòótọ́. bẹ́ẹ̀ mo sọ fún ọ. kò sí wàhálà ń gbẹ. èsì wàhálà. kò sí wàhálà. kí lá ní ìrètí mi báyìí. dídùn lọ́sàn ó sọ. dídùn lọ́sàn máa so. bẹ́ẹ̀ ni. Awẹ́lẹ́wà Awẹ́lẹ́wà ṣé wí kí n fọkàn balẹ̀ wá. lọ fọkàn balẹ̀. kí n fọkàn balẹ̀. dídùn lọ́sàn ó sọ. Ọlọ́run mọ̀ ṣe wọn Awẹ́lẹ́wà Awẹ́lẹ́wà àwọn àtúmọ̀ àríra rẹ̀ ni. Awẹ́lẹ́wà Awẹ́lẹ́wà ńlẹ́ ilé kejì rẹ̀ ńlẹ́ olùwé ṣe fi gbọ́njú gbére ṣé inú mi bí ni
ńlẹ̀ awẹ́lẹ́wà wẹ́lẹ́wà mo soríire o awẹ́lẹ́wà wẹ́lẹ́wà. ọ̀rẹ́ mi dákun kí ni Akíntúndé bọ́ ọ sọ. yóò sọ̀dọ̀ ọ̀rọ̀ ọ̀fẹ́ náà lọ ni. ọ̀rọ̀ ọ̀fẹ́ Akíntúndé sì wọ Akíntúndé ọ̀mẹ́mu lásán lásán. kò sì mọ̀ wò ó ẹmu tí ń mu ó lè jẹ́ pé wọ́n fi kàn ni kò sì sí tọ́lọ́hún lè ṣe láàrin ìṣẹ́jú àyà sí ibi tá a wà yìí. dákun èsì kí ló wá fún ná. ká máa wò náà ni. ká máa wò ó tèmi ká ní ronú sí dáadáa o Akíntúndé ò sẹ́ni tó lè mọ bá rìn. ọ̀rẹ́ mi kò sí wàhálà gbogbo ẹ̀ ó wà lọ́wọ́ Ọlọ́run yóò bá a yanjú ẹ̀. bá ṣe rò sí o. ṣùgbọ́n èmi náà nífẹ̀ẹ́ Akíntúndé. lánà tí lọ́rọ̀ tó wà nílẹ̀ ló wá sọ orí kọ́bí ọ̀pẹ tí náà mú i dákun kí ló ṣẹlẹ̀ gan sọ fún mi. Alani ṣé ọ̀rọ̀ yìí sọ sílẹ̀ ṣé kò tó ń torí ó mọ yìí nǹkan ṣe mí gan gidi bí bó ṣe ń wò mí nǹkan ṣe mí gan jù. bíi ti bò. ọmọ yìí mò ń sọ yìí kì í mẹ́rin sọ̀rọ̀ kékeré àbúrò ọmọ yìí mò ń sọ ni. lánà àkókò bóyá ògún lánà tiẹ̀ ni tàbí fálànà ṣé nítorí ọ̀rọ̀ awẹ́lẹ́wà ló ti fẹ́ para rẹ̀. àṣé kò tó ń torí. olóńgbò ti parí ọ̀rọ̀ rẹ̀ ó ní sọmọ wa nù lórí ọ̀rọ̀ awẹ́lẹ́wà àbí ló wá sọ̀rọ̀ rẹ̀ dè kan míì ẹ̀jẹ̀ rúru ló fi ń ṣeré ọ̀rọ̀ lápọ̀rọ̀ lọ́sẹ̀. wo ọ̀rẹ́ mi ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ lẹ́sẹ̀ yìí ó kọjá nǹkan yòówù yẹn o sórí ọmọ yẹn kò sí déédéé ìgbà yìí máa ronú ọmọ yìí tí nǹkan ò kì í ṣẹlẹ̀ sí mi lágọ̀ọ́ ara mi tí n bá fẹ́ jẹun ọ̀rọ̀ ọmọ yìí ni máa ro tí n bá fẹ́ mú mi ọ̀rọ̀ ọmọ yìí ni máa ro mo tún wà lójú ọmọ yìí ni mo ro kò yẹ nǹkan ṣe nígbà sínú o kàn mọ́ ni o. lánà jẹ́ sòtọ́ kan fún ọ sórí gbogbo alamọ bá wálé wá sí jọ́nù rí pẹ̀lú ẹwà tó ní àti bó ṣe rí gbogbo àti báwọn ọkùnrin ṣe ń lè tí gbogbo náà wọ́n fẹ́fẹ́ gbogbo alamọ pé awẹ́lẹ́wà ní ìgbéraga bó ṣe wá ní ìgbéraga ẹ̀rù ń bẹ ṣé agbára rẹ̀ gbé tó bá lọ fẹ́ fi ṣaya. sórí ibi tó dé yẹn ni kò dé dúró ògbéraga ọmọ yẹn ní ẹ gan òun lè jẹ́ kí n nífẹ̀ẹ́ mo nífẹ̀ẹ́ jù mo ti ní jù sórí ó mọ̀ pé kí n bá fẹ́ ọmọ yìí kọ́mọ yìí kó sínú lónìí kó tún wá dọ̀la kó pọ̀ n kò ṣe mọ́ kó ní òun fẹ́ mi mọ́ òun kó lọ ó tẹ́ mi lọ́rùn ju pé kí wọ́n sọ pé ọmọ yìí ẹnìkan tó gbà mọ́ mi lọ́wọ́ kò yẹ. ọ̀rọ̀ rẹ ti yé mi àyẹ̀mọ́ burúkú lọ yàn fúnra rẹ̀ ọ̀dà tó bá jẹ́ pé lórí ìyún ni ẹ fọkàn rẹ balẹ̀ àmọ̀ tá a ṣe sí i ṣèbí lórí awẹ́lẹ́wà ni àmọ̀ tá a ṣe sí i. ìwọ yìí mo rò pé máa bá mi sọ pé báyìí sáà ṣe máa lọ ní ọ̀dọ̀ àwọn ọmọ yìí ó tí máa bá sọ̀rọ̀ tọ̀rọ̀ máa ya ṣe rẹ́múrẹ́mú láàrin èmi tọmọ yìí. lánàá adé ò fọ̀rọ̀ síkù alórí kan ṣe mí ni ṣé ń tọ́ pè mí fún un. ọmọ yìí máa dáná tí wọ́n bá wá bí tí wàá jẹun tọkàn ẹ̀ máa balẹ̀. lánàá dákun fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ̀. kò sí wàhálà. dákun ṣé àgbo rẹ̀ wọ́n gbélé náà lánàá. a ní mo mọ̀ pọ́ burúkú ìlú pè mí sí àmọ́ ríra. ṣé mo ti wá jẹ̀bi ọ̀rọ̀ yìí mo sọ ni ọmọ yìí wù mí ṣé kò yẹ kó ọ̀rẹ́ mi tẹ gbà tọwọ́ tẹsẹ̀ ẹ wo. Awẹ́lẹ́wà sí kọ́ o à ń lé kábílé rẹ̀ lókè odò ní orí gbẹ̀mùgbẹ̀mù bí ọmọ òyìnbó Awẹ́lẹ́wà sí kọ́ o à nílé o kábílé rẹ̀ lókè odò ní orí gbẹ̀mùgbẹ̀mù bí ọmọ òyìnbó orí gbẹ̀mùgbẹ̀mù. ara mi. Akíntúndé. kí ló mú ọkọ ń fìṣẹ́ sáyọ̀. bàbá mi ẹ̀dí ọmọ rí báyìí kẹ́ máa rí Olódùmarè sí wọn mo ti sórí rẹ̀. ọkọ lé ní àbọ̀rálẹ̀. ọkọ jùlé lọ ṣebí ẹ̀ńlẹ̀ máa wí ọ̀fẹ́ ìyàwó òbí mọ́ o ẹgbẹ́ rẹ̀ mi ṣe gbá o ẹgbẹ́ rẹ̀ mi ṣàwọ́ òṣè. ìyàwó àṣẹdà. mo ti rí ìyàwó. ẹ ń wọlé mo ti rí ìyàwó ẹ là á sọ ọmọ lásán gbogbo òbí bó ṣe tó
ọmọ dájú ni ọmọ ilé kejì ní ọmọ rẹ̀ rí. èwo nínú ni. Awẹ́lẹ́wà níyàwó mi. èràgbé òdù. ìbò ilé ìfẹ́ Awẹ́lẹ́wà. mo ti fẹ́ o kódà ó fẹ́ràn mi ju mímú gan lọ níbi afẹ́ràn ara rẹ̀ adé ẹ̀bẹ̀ kan mú kàn máa bẹ̀ níbi ó fẹ́ràn mi bí mímú ni. sọ̀rọ̀ bí o lè gbé gbogbo orí rẹ̀. bàbá mi mo tó gbé o egun wa kí n bá fẹ́ ṣe ló kù máa ṣiṣẹ́ máa dá kókó yẹn á jọ ẹ́ lójú bàbá mi. ìwọ jẹ́ pé ẹ mú jẹ́ ọ gbádùn. àjẹ́ rí gbogbo sẹ́rí gbogbo yìí ni máa dínkù nítọ̀tọ̀ máa dínkù máa ṣe ìṣe ẹ bá fẹ́. ẹ bá bá ti rí ọ máa dínkù gbogbo èmi náà bá lè ná lé lórí màá bá ọ. ẹ máa bá ń fọwọ́sowọ́pọ̀ sí ẹ ṣe bàbá mi. mo fi gbogbo ara mi sí. ẹ fi gbogbo ara sí ẹ ṣe amòye bímọ ẹ má mòye bímọ mọ̀dọ̀kọ̀ Awẹ́lẹ́wà rírí. bàbá Akin bàbá Akin sẹ́mi ní bẹ́ẹ̀ ń roko lónìí ní. mo ní ó ṣètùtù ráńpẹ́ torí ọmọ òun pàápàá mo ní kó ọmọ gbàgbé ètùtù tá a fẹ́ ṣe òun nítorí ọjọ́ ìgbéyàwó rẹ̀.